Praise the Lord. Praise Jesus. Praise the Lord. My name is Emi Oibanji. I'm from Yanakwaja. I thank God for what he has done in my life. The main reason why I came to this church is because of the problem of my wife, my late wife. But I thank God today, due to his, because of our problem, I had a partial stroke, and God healed me completely. I thank God for what he has done for me. I had ministry at Jeshatadu that I used to run. I used to, whenever I want to prepare Bible study, I'm the one that should prepare it. I prepare the Sunday school Bible class. And God has been using me in a mighty way there. But during this partial stroke, all my gifts just went away like that. If anybody bury medicine somewhere, I match it with my leg, it will be breathing under my leg. I will know that they bury something there. And not only that, if they are talking about me somewhere, I used to hear God, the Lord just open my ear. I've been hearing discussion somewhere. And not only that, they will place television before me. I'll be watching those people that are planning against me. I thank God during the time that I'm coming here, the Lord has revived my all those talents. It has started working right now. I thank God. I praise his holy name. Praise the Lord. Amen. Our particular Lord for to Lashon Ayah, ìṣòro aya àwọn olómọdé yìí lẹ́yìn ìgbà tí àwọn kú àwọn di àwọn rọ lápá rọ lẹ́sẹ̀ lápá kan pé ṣùgbọ́n nínú ìjọ yìí olúwa wà àwọn sàn pátápátá àti ohun kejì wípé àwọn ní àwọn ẹ̀bùn kan tí àwọn lò fọlọ́run ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí ìṣòro yìí dé bá wọn gbogbo ẹ̀bùn yìí ó pòórá ṣùgbọ́n nínú ìjọ yìí olúwa sọ wọ́n jí gbogbo ẹ̀bùn rere wọn ó padà kò sì ní padà nìkan yóò padà ní ìlọ́po lórúkọ Jésù jù báyìí lọ lolúwa yóò ṣe nínú ayé wa. Praise the Lord. My name is Mary Godwin Hall. That is my name. From Ikola or Dusin. I'm here to thank God and say surely the Lord is in this place. I brought my neighbor here for so many things. And my neighbor asked for three things. And the Lord did it. Number one, he asked the Lord to give him accommodation. God did it. And also, business, and God did it. And also asked for the fruit of the womb. God has done it. The lady has carried his child, her child now. So I'm here to testify on her behalf because this is not her church, that she used to come on Thursdays. And so one thing I want to encourage us again, one thing I see in this lady, she has the faith. And she never asked one day, let me see the man of God. It is our ministers that advise her and pray for her. So that faith done everything she wants to. So I want to encourage us, not everything, daddy, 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 but when we say we want to see Jesus, Jesus will do it for us. Praise the Lord. Amen. Talowari Luni. Eshua. Yosi Rio, no. Won dupe l'Olorun lori arabirin won kan ta jo ngbele to ton mu wa sin bo birin kan meta lowo Olorun ohun akoko o bere ile Oluwa se fun ohun keji o bere ise Oluwa saanu fun ohun keta o bere omo Oluwa saanu fun se yo se ti e sugbon won ni kankan lo ran lowo pe ko si jo to wa si to pe e je ri baba sugbon olohun fe ri Jesu Jesu si se fun nipa igbagbo re loni yo mo larada. Hallelujah. I'm glad to be here today. My name is Prince Pastor Funsho Omoyele from Ikpaja. I have a project in focus, and I plan that project towards the long vacation of the children, because my wife is a teacher. Now, 5 days prior to our going to the village for the project, that was how Satan plotted evil by inflicting one of my daughters with sickness,
complaining of stomach pain. We took her to the clinic. They diagnosed certain things, all to no avail. I observed that day we wanted to leave for village. Even we are about Satan, as you know him, that he was a rogue, wanted to squander the little resource we have for the project. But what the Lord did was that we took the child to the village. The child received the treatment even free of charge. The thing that was to be operated upon, the thing was free of charge, and the thing is done. On our way coming back to this village, even that day we are going, we are about having an accident. The journey that was about to take 5 hours, that driver, it took us 3.5 hours. But I held on to the word of God that because he saw us through, Sha. Now, not only that, the last but not, when we came back, Satan still afflicted me with a heavy catarrh that I couldn't even breathe with my nose. I was breathing with my mouth. Soon my mouth was heavy, but when I woke up praising God, that was the end of catarrh. This Jesus is great in my life. Praise ye the Lord. Amen. Àwọn bàbá dúpẹ́ lọ́lọ́run fúre mẹ́ta tó lọ́ọ́ ṣe náyà wọn pa àwọn onírìn àjò kan láti rìn lọ sábúlé pé sátani fẹ́ gbọ́ ọmọ àwọn láti fi gba ohun gbogbo tó fẹ́ lọ lò lábúlé yìí, ṣùgbọ́n lọ́run wò sàn. Ohun kejì, olúwa mú ọrìnrìn àjò ayọ̀. Àti ohun kẹta, olúwa wọ àwọn náà sàn lẹ́yìn ìgbà tán padà dé láti ìrìn àjò tí wọ́n lọ. Praise the Lord! Praise the Lord! Praise the mighty Jesus! Orúkọ mi ni Ayélégún Rachel. Mo wá láti Wonderland Estate, Ayọ̀bọ. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó pé ọdún kan tí mo fẹ̀yìntì lẹ́nu iṣẹ́ ìjọba. Few months after, Ọlọ́run gba ẹnu àwọn bàbá wa sọ wípé òun máa san owó oṣù fún mi. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo gbé Ọlọ́run orí òkè ga. Ọlọ́run ṣe ìyanu ńlá nínú ayé mi, nínú ẹbí mi. Nínú ọdún kan yìí, nǹkan tí Ọlọ́run ṣe nínú ayé mi, gbogbo 35 years of my service, mo fẹ́ má lè rí ṣe. Ọlọ́run jẹ́wọ́ ara rẹ̀. Ọba tí kì í yẹ májẹ̀mú, ọba tí kì í da ìlérí, ó tọ́jú mi, ó tọ́jú àwọn ọmọ mi, ó tọ́jú ọkọ mi, ó bu ẹwà kún ẹwà mi. Ìyá ni Ọlọ́run bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀. Ní gbogbo ọ̀nà, Ọlọ́run fi retirement, ó fi rọ̀ mí lọ́rùn, ó fi dùn mí nínú, kódà ó tún yàn kún ìdílé mi. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bákan náà, mo gbé Ọlọ́run ga lórí ayé bàbá mi tí wọ́n jẹ́ adé orí mi fún ìfẹ́ àìṣẹ̀tàn tí wọ́n ní sí mi. Láti ìgbà tá a ti bẹ̀rẹ̀ ìrìn àjò wa, in fact, mo lè fi gbẹgbẹ́ ẹnu sọ wípé he's a wonderful husband. Mo dúpẹ́ gidigidi. Bí ẹ ṣe fẹ́ràn mi jù bẹ́ẹ̀ lọ, Kristo àfẹ́ràn yín. Ilé ológo kò ní bọ́ sọnù lọ́wọ́ wa. Fún ohun tí Ọlọ́run ṣe nínú ayé mi, nínú ẹbí mi, nínú ayé àwọn ọmọ mi, nínú ayé ọkọ mi. Ẹ bá mi sọ wípé Jésù ṣe o. Amen. My mom is appreciating God over our work God did for her after she retired, for what she couldn't do for 35 years. 1 year of retirement, God did it for her through the prophecy from her father and the Lord. And she also appreciate our husband. She will not leave the Kuala Wakore. Every family that couldn't have appreciate their husband or their wife today, God will say to you. Ẹ bá mi ní Olúwa lógo, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alaye. Okay, orúkọ mi ni Mrs. Bola Adélábó Dóòtú láti má jẹ́ àgbẹ̀ ìpadà. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọ̀gá ògo. Ibi kan báyìí mi báyìí, ó máa ń dùn mí, ó máa dà ní pé ó ń gún mi níbi ìgúnpá mi, níbi àǹkùn mi báyìí, máa ń dùn mí gan. A máa ta mi dà ní pé gún mi rún. Mo ṣàdé pé Ọlọ́run ṣàbá mu kúrò, ṣùgbọ́n tí a kì í ti dúpẹ́ láti jẹ ìgbà tó yẹ pé tí mi ìdúpọ́ tó wá fẹ́ padà. Ó pẹ́ gan, ó tó bí ọdún mẹ́ta, ìwọ Ọlọ́run ṣàtì bá mu kúrò. Ìkan tó wá ti ṣẹlẹ̀, ó ti ń lọ bí ọdún méje. Ibi tán mi báyìí, ìjọ yẹn mo kàn jókòó. Ó dẹ̀ pátákì kan fẹ́, ó dàbí ìyìn bí ọfà. Bó ṣe fẹ́ sí mi níbi tan ẹ̀yìn àtìgbà ẹni tan ẹ̀ ti ń dùn mí. Ìmọ̀ mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé látìgbà tí mo ti mú mi aláyọ̀ tí mo ti ń fifọ̀. Gbogbo ẹ ti lọ, Ọlọ́run ti bá mi ṣẹ́gun yẹn. Mo dẹ̀ gbàdúrà pogun tí Ọlọ́run ti bá mi ṣẹ́kù bá mi ṣẹ́ láṣẹ ọ̀lẹ̀ kó má gbèrè mọ́.
Amen. Ogun t'Olorun ti se na iwa ko ni gberi mo. Among Mr. Chidin, God for all God did in her life that he have a pain on the ankle for 3 years, God delayed her, and also on the thigh for good 7 years, that God did it through the use of the prayer water. Loruko Jesu ko ni se ti eti. Praise the Lord. Oruko mi ni Mrs. Ola Osebikan. Mo wa lati Aboru. Mo dupe lowo Olorun. Oke yi tori pe ati gba ti mo ti wori oke yi. Gbogbo ti mo ntoro lowo Olorun. Be ni mo ri owo Olorun. Eri mi kun o pin si ona meji. Eri akoko mi ni pe ni jejo ti mo wa sibi. Baba mo fe ri daddy tori ati gba ti mo tin wa sibi mi ri daddy ri. Sugbon mo fe ri won. Won wa so pe Olorun ni ka won ma ri eni koko o. Sugbon nko ti mo fe se mo fe so fun daddy pe kon fi adua ran mi lowo. Sugbon mo wa so fo Olorun pe Oluwa mi o ri daddy sugbon Jesu wa nbi. Mo wa so fo Olorun pe Oluwa igbeyawo omo mi ti mo fe se yi mo fi le iwo Olorun mo de mo pe Christ wa nbi Oluwa ba mi se o de ba mi se ni ase yori idi keji ni pe omo mi o sun si egbe ngba Olorun lo ti ni kin lo sibe yen ase ijo ti wa ni egbe bi to omo mi sun si mo kon lo be ni pe tori ma yete nji kuro le ni ohun sun tori ngba olude won tete ji o sun mo kon ni kin lo mo se ri ejo legbe ni bi to sun si ni mo ni ah mi pariwo rara mo kon lo pe daddy wa ma bo wa ri wa wo ejo bon se pa ejo ni yen mo dupe lowo Olorun ori oke ati gba ti mo ti tori wo tin ba ni ki ma dupe ah Jesu se amen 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 e mo pe Jesu se oro lasan ni eh lodo ti yin ko ah se le so pe Jesu se fun mi emi lo se ju fun tori mi mo nduro amo mi sabi go for 2 things what God have done in our life. One, you have said God that he wishes to see father some days before the wedding of a child, one of the children has marriage ceremony. But our father that day, God spoke to our father that God said no, that everybody should believe what God have done. And then she went with her faith and God celebrated the wedding ceremony for her. And secondly, she was about leaving home and she found out that there was a particular animal, a snake, sleeping beside the child. You know what that means? He appreciated God that the child did not harm the snake did not harm the child, and she was able to kill the snake. Loruko Jesu gbogbo eranko aba mi e to n ba rin rajo aye e to riri lati oni lo o ma rin o si ma pa won. Praise the Lord. Oruko mi ni Mrs. Yemi Ajani. Mo wa lati Abiodun Obayemi. Idi ope mi re ni on the 3rd of this month emi ati awon mo ati sister mi ati awon mo wa lo si ori oke alasepe ni Ikire. Ṣugbọn gbogbo bi won se nse adura yen okan sister mi opapo won bere si ni ko mo de ba won wi pe ti e ba fi wa sori oke alase pe ti e ba ri ti nse Olorun ma je ke wa lasan gbogbo time ti baba Oyelami minister she was just calling one person to another and so ba se wan bo ni pada si Eko ni daji Saturday of the second day ba se koja Ibadan emi yen sas bere sin pe bere sin ma dupe lowo Olorun bi mo se bere sin so ye pe Jesu o se Jesu o se ba se fe de ka to de the middle toll gate bi mo to wa se gba na niyan mi de witness accident in my life mo ko bere sin emi de ni mo wa ni last seat and the last person of the last seat mo sa bere sin so ye pe Olorun si esi enter o se o se o you have told me your ways in Isaiah 43:42:2 that when I pass through the fire it will not burn me neither shall the flame kindle against me gbogbo yan bere tin so kale oni kale ku nbe awon mo ti mi won wa waju won ti be sita o wa ko sister mi my she sat before me mo se fe won se fe so kale won ko lo won lo won ko shubu because won ni arthritis ni ese won chubu si ni no won sa bere si struggle mo se wa ko emi as the last person on the last seat to come out mo she ri the other door of the vehicle mo she ri she ni yen bi person so pe madam e ma gba be yen e gba bi bi mo she escape bi Olorun se yo mi ni yen so ba she wa sokale
won bere si ni struggle awon meji ti won bere si ni turn phone ninu moto tokan won papo ninu adura yen won wa affected pelu ina yen. My sister had 59% burnt of the whole body. After 4 days she gave up. She passed on to glory. But what when I was thinking, how could this thing happen? The spirit of God now told me that disobedience. It be because okan won o papo. Won ju emi won, won se gbogbo e. Even gbogbo mi ati eru ta ko lo sinu ta ko sinu moto. I could not want e lo gbo mi mo ni ah omi end time si esi wa nbe ma lo ra leko. E je ko le ma ba ina lo. But what I was nkan ti mo kan ri ni pe anybody to ba lo si bi adura ti okan o ba papo ko le ri iyanu Olorun gba. Mo dupe lowo Olorun wi pe Olorun oroke yi no to I'm new in this church but God really proved himself worthy and glorified himself in my life pe o to je ki dile mi ko parun gbogbo awon mi omo mi no wa ninu moto a o parun ina ojo wa Olorun de mu wa lagun aye wa ja sugbon Olorun to bi tori pe egbon mi o fi ara bale okan won o papo ni Olorun se fi won se apere pe ki won ma gboran ni Olorun kon ti en ba ti ba wa sinu ijo ki won gbagbe phone ma receive call ninu ile Olorun ma se to hun laje koko eyan o ni ri Olorun ma je ka wa laso so ide ope mi. Amen. Se keko ani se keko, what our mommy is appreciating all over that God have saved her from fire outbreak, that they went for a prayer meeting far away Ikiri with a sister and all her children. But on their way coming, the vehicle on motion caught fire. And the sister in the prayer meeting was not stable, was receiving calls, receiving this. And she tried to caution her, that, come, you are here for prayer. Forget phone call, forget this. But to God is the glory. Unfortunately for her, she was caught by the fire and she died eventually. And my mommy is now drawing a lesson out of that testimony that whenever you are here in the house of the Lord, be here fully. Not thinking of here and there and here receiving calls, receiving that. And I pray, if it's you, send the call. All the distraction that will send you to hell will not come upon you in Jesus' name. Praise the Lord. My name is Kolawole Akinbule from Ashipa, Ayobo. Eri to yi mo fe je si ninu ijo ni lati gboluwaga ati lati jeri si agbara to wa ninu ori oke yi. O nti mi loju lati wa jeri si ise Oluwa. Sugbon ile to wa sele ni jejo lojo Wednesday ati ile to ti tese seyin o wa na mi legba pe mo bo jade si gbangba lati wa jeri si ise Oluwa. Ni kan bi osun mefa seyin ni yawo mi salai si mama kan wa wo mi ladugbo wa omo ijo ni emi ma wa so fun pe mo damu lo wa pe mi pe baba wa ki lo sele si ni pe emi ma so pe o wa damu amo wa so pe iya mi lo iyawo mi lo koja lo leyin igbeyawo ogbon odun o le merin oni idi ni e mo ni mi ti e le sun mo be si logun orun o wa lo wa gbadura fun mi lo wa fun mi ni omi church omi adura oni kin lo lo oni olo afi mi lokan bale mo lo mi e ojo e mo sun maju mi magba ta ogo meje to lu mo ti wa on drugs to je pe mi le sun aro ojo keji mo lo ba omo ni mama iyanu re o omi ti mo mu e mo sun o okan mi de bale o wa ni o ye ko mu mi de church bi ti omi e ti se orisun jade idi ti mo fi wa church ni e omi wa jeri nigba ti mo wa bi osun kan o tun ni ki ma fo mi ewon ile mi o tun fi won ile mi ko fun awon ode ile mi ri o mo ra kan lowo won ni agba to le tun wa wole ninu yarden won gba odo mi wole mo fo mi won ile mi lale anaki to sun mo pray won gba odo mi wole won fi flat temi sile won lo bre lateyin they dealt with the 3 bedroom flat to wa leyin the next one to tell me they dealt with them extensively won dodo temi won asileku won ogun kini wa pada igba ti le mo ta wo bi to le gba wole side odo mi fence odo mi na gun kini ta wole gbogbo eyan be si yo mo wa church won se jeri mi laya ati jeri igba ta se tan mo wa suri oke mo dupe
But what the Wednesday last week, oma mi fe se igbeyawo, oma mi okunrin, mo wa keru lo le ara lati le. Mo de guru maraji, and that is the best of the testimonies. Mo de guru maraji, awon ologba da mi duro, baba, nibo lo tin bo, awon lati ko ni, iweda, sasense da mo ko gbogbo e won, kini mo ko, rice, elo elubo, oni mo ko lo le. Nkan bye bye la fe se wan kin wan kan fun won. Okay o, mo to ba ko mo fun ani 100 naira. Won wonu mato won. Won lo ya ma ni ti awon to ife ku won wa legbe won mo gba tan ti lo mu wa ko we mi mo nda pada sinu moto a oni to ife tu o kan mu agada godo ni o kan na si mi leyin bayi ni o kan ti mi lagada godo ni mi ma mo kan boju eyin bayi ni mo ri sugbon gba ti mo ma kro nle ebi ma so fun pe kin ko merin lara sachet omi ti mo ni kin ko dani lo lu mi se bi eko mo tin lo mo ko sachet omi merin si egbe seat emi ma so fun mi kan ti ma se mo ki kokoro si mato mato ma down mo mato to de guru maraji mo se ko ma down mo won ni baba je aran yin lowo kan gbe mi de badan ni bi ti ma tre ti ma je ki sanwo kekere mi ko si kan to se mato mi mo wa gbe omi adura mo wa mu mo wa fun lori mato gbogbo agbara okunkun to wa nbi loruko jesu e wonu ide e wonu ide e wonu ide lojo wednesday mo ma se tan o le mi ma so fun pe ki wonu mato mi ki kiki mato you know nationally mo ko fe kiki ki ngbo pe mato down ki to wole e ma so fun pe ki joko ki fa bet mi ki kiki mato mo kan joko mo fa bet mi mo kan ti kokoro mi mato ni go wa wa wo mi ba e ba mi ka hallelujah e ba mi ka hallelujah e ba mi ka hallelujah o de dide ko paro jesu se le meta amen e ti ba layoyo loni wa ma ba yin na yo ayo segun. I said you celebrated with this our father today, you shall be celebrated and people shall celebrate you, you shall celebrate yourself in Jesus name. Ah o ma de ga o a je pe jesu gan na mechanic in jesu niyan o. Okay, so yes, you know, only she says security. Amen. Is that wonderful? You will share your wonderful testimony. Our daddy is accepting God over three things. One, she lost her wife after 34 years of marriage, and this brought her sleepless nights, using of drugs, this and that, could not work for him. And God, she buy things from one of our mother in the Lord there, and our mommy now said, Daddy, you are disturbed. What's wrong with you? She narrated the story, and their mommy prayed for him. They prayed with him, and they gave him prayer water. The prayer water was also a sleeping dose. This prayer water make him slept like a baby. Gbogbo ohun to ti gba onu loju re loni omi iye to nsan loroke yi yo so wonu re lo yo si le won jade. Secondly, what God did for our daddy did not share his testimony. The mother brought him here, and she started here. She oftentimes used the prayer water to sprinkle in his house. And this faithful day, she sprinkled it the same day. And after sprinkling of this prayer water, thief broke into the compound. They left his flat. They went to other flats and dealt with them. And nothing happened to him. When he woke up, others were lamenting and crying. But he was what? Rejoicing. God will make your house a Goshen in your environment. And lastly, he traveled home for a son marriage ceremony. And on his way home, God told him to take along the prayer water. He took 4 sachets of the prayer water. While getting to Guru Maharaj's site, we all know it, those of us that often traveled, police stopped him, and then they checked him, and he was not found one thing. Then he gave them some things in appreciation. And there was a particular twin man behind that had a power that is not up to the power of Jesus. Now locked the vehicle of this our father. And the vehicle that had been walking since could not walk again. And this people now say, okay, let's send that help for you. Let's tow it in a small money. He said, no, I don't have money for that. And God now told him to use the prayer water. In the presence of those people, he sprinkled the prayer water and said, every power of darkness, say, yeah, lose your band. And immediately, they lost band, and our daddy drove his car home safely and back to Lagos safely. What can Jesus do? More than this, he will do in your life. At this right time, I'm saying God for what God did in the family.
that last week Thursday, which was month of June, that God saved the family and honored them, and God gave them all round blessing. What do we call our phone? Book by Yanu, Osisi Yanu Nayemo, Puma, Walaye, Mawalaye, you know, in 2015. And this writer is also appreciating God for what God did in the life of the writer. That firstly, God saved them from ghastly accident, and secondly, God protect the children throughout they are going and coming to school before the vacation. And lastly, I appreciate God that God granted the children success. Want to call a lot of food to do as you know, you want we pay Uluagwan lower. Ijamba oko to ga ati on keji pulu awon omo won o so won lo sile we won bo ti to fi gbolude ati keta o fun won ni aseyori